ẹ̀lẹ́ ẹ̀yin ọmọ kóòtù òjíire ní gbogbo ibi tẹ́ ẹ bá wà ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ẹ káàsán ẹ̀yin tẹ́ ẹ wà lọ́sàn-án. Ẹ káàárọ̀ ṣé dáadáa lẹ jí. Dáadáa la jí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà láàárọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lálẹ́ ẹ káalẹ́. Mo kí obìnrin eléyìí, mo kí ọkùnrin, mo kọ́mọdé, mo kí àgbà. Mo kí baálé ilé tá a bá dénú ilé baálé ilé là kọ́kọ́ kí, mo kí ọba kábíyèsí là ń kí yín. Mo kí ẹ̀yin ìjòyè kára ó le là á kí jòyè. Mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí oyún inú, mo sì kí àṣẹ ẹ̀bí. Ètò Yorùbá pọ́nbélé yín ló gbòde. Gẹ́gẹ́ bí àṣà wa, gẹ́gẹ́ bí ìṣe wa, mo ní àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta lórí ètò lénìí. Ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi, látàpọ̀ àlàáfíà mi, ẹ dákọ yín. Orúkọ tèmi ni Mobọ́lájí Àlàdé. Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Adémọ́lá Àkànbí. Ẹ kú déédéé àsìkò yìí. Orúkọ tèmi ni Abíọ́lá Àyìnlá. Ẹ kú déédéé ìgbà yìí. Táyélólú yín rèé. Àṣàmú kọ́ ọmọ ajẹjà bíi onígèrè wíníwíní lójú orogún èjìwọ̀n lójú yẹ. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ ọbẹ̀ wọlé alákìsà ó sọ wọ́n dolígba aṣọ. Ọkọ wọn ní wọn bí èjì ló wọlé tọ̀ mí. Ẹ̀dùn agbórí igi réferéfe. Owó ètò ní yóò lọ báyìí bí n bá ṣe ń wí kẹ́ ẹ máa wí tẹ̀lé mi ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Ṣé ẹ ṣe tán? A ṣe tán. Ọ̀rẹ́ tó torí kò sí. Ọ̀rẹ́ tó torí kò sí. Tọ́lọ rèé yán ọ̀nà fún àgbẹ̀. Tọ́lọ rèé yán ọ̀nà fún àgbẹ̀. Kó má gbàgbé wípé. Kó má gbàgbé wípé. Bó bá mú tọkọ tàdá jẹ. Bó bá mú tọkọ tàdá jẹ. Ilẹ̀ ó béèrè. Ilẹ̀ ó béèrè. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Ọ̀rẹ́ tó torí kò sí. Ọ̀rẹ́ tó torí kò sí. Tọ́lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Tọ́lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Kó má gbàgbé wípé. Kó má gbàgbé wípé. Bó bá mú tọkọ tàdá jẹ. Bó bá mú tọkọ tàdá jẹ. Ilẹ̀ ó béèrè. Ilẹ̀ ó béèrè. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí kẹ́yìn náà wá sọ fún mi. Ọ̀rẹ́ tó torí kò sí. Tọ́lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Kó má gbàgbé wípé bó bá mú tọkọ tàdá jẹ ilẹ̀ ó béèrè. Ọyẹ wí ti yín. Ọ̀rẹ́ tó torí kò sí. Tọ́lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Kó má gbàgbé wípé tó bá mú tọkọ tàdá jẹ ilẹ̀ ó béèrè. Mobọ́lájí Àlàdé wí tí ẹ kí n gbọ́. Ọ̀rẹ́ tó torí kò sí. Tó lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Ọ̀gá ìláyé. Kó má gbàgbé wípé. Bẹ́ẹ̀ ni. Tó bá mú tọkọ tàdá jẹ. Ó mú tọkọ tàdá jẹ. Ilẹ̀ ó béèrè. Ilẹ̀ ó béèrè. Àkànbí kọ́. Ọ̀rẹ́ tó torí kò sí. Tọ́lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Kó má gbàgbé wípé. Kó má gbàgbé wípé o. Tó bá mú tọkọ tàdá jẹ. Bó mú tọkọ tàdá jẹ. Ilẹ̀ ó béèrè. Ilẹ̀ ó béèrè. Abíọ́lá ìwọ náà wí tí ẹ ìjọ abágùn kà á kọ̀rùn ọ̀yá. Iṣẹ́ ńlá rèé orin kéwú. Abíọ́lá ọ̀rẹ́ tó torí kò sí. Ọ̀rẹ́ tó torí kò sí. Tó lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Tó lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Kó má gbàgbé wípé. Kó má gbàgbé wípé. Bó bá mú tọkọ tàdá jẹ. Bó bá mú tọkọ tàdá jẹ. Ilẹ̀ ó béèrè. Ilẹ̀ ó béèrè. Ṣé ó gbìyànjú? Ọ̀yá. Ọ̀rẹ́ tó torí kò sí. Ọ̀rẹ́ tó torí kò sí. Tó lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Ìgbìyànjú ni. Tó lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Kó má gbàgbé wípé. Bó bá mú tọkọ tàdá jẹ. Ilẹ̀ ó béèrè. Ẹ jẹ́ kí gbogbo ọjọ́ wí. Ọ̀rẹ́ tó torí kò sí. Tọ́lọ rèé yán ọ̀nà fágbẹ̀. Kó má gbàgbé wípé bó bá mú tọkọ tàdá jẹ. Ilẹ̀ ó béèrè. Kí ni àwọn ìtumọ̀ ọ̀rọ̀ inú òwe? Kí ni jẹ́ ọkọ́? Kí ni jẹ́ àdá? Nígbà tá a wà nílé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọ́n á ní ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Kí ni jẹ́ àdá? Àdá rèé tari àyà ní. Èèyàn lè lo àdá kan fún bí 20 ọdún. Yóò fi gbin ẹ̀gẹ́, yóò gbin gbàgùdá, yóò gbin iṣu, yóò gbin àgbàdo. Àdá rèé.
ọkọ́ wọ́n fi kọbìnrin, akọgba, akọrinwó, akẹgbẹ̀rún, akẹgbẹ̀ta, akẹẹ̀ẹ́dẹ́gbèje, ọkọ́ nìyí. Ilẹ̀ òun là á gbé nǹkan sí, gbogbo alámọ̀lẹ́ lórí gbogbo wa ń tẹ̀ ní gbogbo ìgbà, ilẹ̀ nù ni. So ìtumọ̀ ọ̀rọ̀ tí ń bẹ nínú òwe àti mọ ọkọ́ àti mọ àdá, àmọ́ tí jẹ́lẹ̀, ọ̀rẹ́ ńkọ́, alájọṣe rẹ, àgbẹ̀ lòun, àgbẹ̀ nìwọ, ó nílò ewúro nínú oko rẹ̀. Ó sì sọ fún ọ pé ìwọ̀nba ewúro tó wù ọ́ náà fẹ́ lò ní, pé ewúro tó wà nínú oko yóò tó nǹkan tá a bá ti gé mẹ́ kò ní í wù mọ́. Lọ bá bínú, lọ wá lọ yán ọ̀nà. Kí ni jẹ́ yán ọ̀nà? Ó wá fi ògùn sí ojú ọ̀nà ibi tí àgbẹ̀ náà máa ń gbà. Ẹsẹ̀ rẹ̀ wá wú, ẹsẹ̀ yẹn nígbà tó wú tán, ó wá gbabẹ̀, ó bọ́ sájùlé ọ̀run. Àwọn ọkọ́ wọ́n ṣàwárí, wọ́n ṣàfẹ́kù àgbẹ̀, bẹ́ẹ̀ làdá ó ṣàfẹ́kù àgbẹ̀. Bá dá àtọkọ́ ọ̀bá lè béèrè lọ́wọ́ rẹ, ilẹ̀ tí gbogbo ọwọ́ ọjọ́ padà wọ̀sùn yóò béèrè lọ́wọ́ rẹ pẹ̀lú ìjàmbá tó ṣe fún àgbẹ̀ ọ̀rẹ́ rẹ̀. Ìtumọ̀ eléyìí ni pé bá a bá béèrè nǹkan lọ́wọ́ ènìyàn tó nítọ̀hún ò bá ní fún wa ká má fi bínú. Ẹni tó ṣe búburú lónìí ó lè padà ṣe dáadáa lọ́jọ́ ọ̀la. Ọ̀rẹ́ tó torí kò sí tọ́lọ rèé yán ọ̀nà fágbẹ̀, kó má gbàgbé wípé bó bá mú tọkọ́ tàdá jẹ, ilẹ̀ ó béèrè. Àṣàmú kan rí ilé bàbá ẹ̀, ilé ajẹja nílé bàbá mi lójúde Olúyọ̀lé Ìbàdàn. Ọmọ ọkọ̀ bẹ́jà nígèrè ó bàgèrè jẹ́, ó bẹ́jà nígèrè ó tún gèrè ṣe. Ṣùgbọ́n ká tó máa lọ, mo ní ìbéèrè kékeré kan fún ẹ̀yin èèyàn mi tẹ́ ń tẹ́tí sí mi. Àwọn Yorùbá máa pé erin kú mọ̀gúdú ó fi jẹ, ẹfọ̀n kú mọ̀gúdú ó fi jẹ, mọ̀gúdú kú ọ̀hárẹ́ tí ó jẹun. Kí ni jẹ́ mọ̀gúdú? Ẹ fi èsì yín ránṣẹ́ sórí ibi tí ó yẹ kẹ́ ẹ kọ nǹkan sí lórí àtagbà yìí. Ẹ bá ń nífẹ̀ẹ́, eléyìnbó ń pè láìkì ẹ̀, ẹ bá ń sọ̀sìkáìbù, ẹ bá ń tẹ̀ ìbánidọ́rẹ̀ẹ́. Ẹ dákun, ẹ jẹ́ ẹ má dá mi dá ètò yìí ní gbogbo ìgbà. Olúwa ọba Aláwùrábí ò ní dá yín dá bùkátà yín. Òwe lẹṣẹ́ ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣẹ́ òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wá. Ó dàbọ̀.